Emi le ni ta ye fi ro wipe ko le da kan re se ṣugbọn mo ri anu re gba oluworun lo ba mi se mo dupe oluwa wipe mo ra anu gba o nitori ki se gbogbo eniyan lo le ra anu gba o. Father Lord, I thank you. Olotu, mo dupe lowo yin. I saw your message, but Emma binu pe mi tete pada. E jo mo foruko Olorun ba be yin. Gbogbo platform ki yin o. Mo de wa, I'm using myself as a point of contact to in as many as people on this platform that trusting God for the fruit of the womb. It is written, there shall be no barrenness in my life. God says it because God is not a liar. He will never lie. He's not a man that will repent. Not a son of man that there's not a man that will repent. Turn on back his son, you surely come to pass. He said, my words will not come back to me void. Mo gbadura loruko Jesu gbogbo eni keniyan keniyan lori platform yi ton wojo Olorun fun mo abi omo won ni abi aburo won ni abomo egbo abomo aburo loruko Jesu orun ashi fun won ola ya so ninu won Olorun to ran ti ni ran ti won ni oruko Jesu Kristo Oluwa eyan kan ni yagan Olorun ti so ota le fawo ago seyin ni ko se to le pa ko de tan to le pa kadara da mo gbadura loruko Jesu eni kokun ni wo mo ko to ri gbogbo an to mo fe se yawo lori platform ya ben temo da ben temo ri le osu mesan leyin igbeyawo won Olorun afun Olomo loruko Jesu Kristi Oluwa wa koni si agan loruko Jesu Kristi mo dupe lowo everybody e se gan mo dupe mo wa lori ikunle mo dupe o e se gan ni o e se mo dupe o sugbon gbogbo eni to wojo Olorun fun mo wa fe bebe fun kokon e ma fiyan sinu o eni emi idariji eni emi ifori teyan kan ba se yen ko ro pe mo tare esin Olorun e kojo adura so Olorun ko sun kan lowo Olorun se e ma ranti so fo Olorun Olorun iwo lo so pe ko ni si agan ni ile re emi omo emi lapeje omo lapeje mi gbodo ya gan it's not easy for 26 years. It's not easy. Mo tun dupe lo baba mi Olorun fori ji won. Baba mi ma so fun mi olubu mi. Mo foruko Olorun ba be. Ma wa iran lowo mo lo si Egypt. Ma je ko gbegbe ku gbomode e lowo fi oko ise odo Olorun. Ko so nto Olorun o le se. Bo bo ba lo so hospital. Ogun ti doctor ba fun e ma lo ko ma bo Olorun e soro. Ni hoho ni kona ni gbangba. Nibi kibi bo wa ibi ki to ba ma bo Olorun so Olorun ma se. Sugbon mo dupe lodo Olorun Olorun to se leyin fun mi loruko Jesu arun ti gbogbo awon eyan patapata ton wojo Olorun fun omo Olorun a da won lohun Olorun a fun won lomo ola yo a so ninu won loruko Jesu Olorun to ran ti mi to je kon foruko rere pe mi to je kon foruko tutun pe mi orun aran ti won na Olorun won foruko tutun pa won na loruko Jesu Olotu e se o e se amo yin na ni ya gan loruko Jesu amo I should celebrate me. The Almighty God will celebrate all of you in the name of Jesus Christ. E se mo dupe o e se God bless Oluwa seun se gbohun iya abeji nbe yen Oluwa kabiyesi Oluwa o adupe fun e o kabiyesi o seun wo to se ti anti to soro yi sister Bunmi ta n pe lojojumo sister Bunmi o ma ti di ya abeji sister Bunmi ma ti di ya abeji wo to yi won loruko pada to so wo di ya abeji to so ko won di baba abeji Oluwa o gbogbo eda to n wo mi ni wakati owo yi to n reti ore Oluwa Oluwa joje ko le ayo je ko so ninu won gbogbo awon ta wa lori eto leni te n wo mi nisin abi te ma wo mi leta
ten toro fa won aburo yin ten toro fe gbon yin ten toro fo re yin ten toro fe bi yin ten toro fa ra yin ateni te mo ni en toro fun ni ateni te mo ni oluwa jo owo la ni to se ti ya beji yi wo la bo se se ti ya beji yi after 26 years after 26 years nothing to kukiri ko luwa o njo o lo fe da mi lohun njo o lo fe ranti mi to wa ranti won sire o tu wa se leyokan o meji lo se lekan sosho ah oluwa kabiyesi amo bi toju e wa gbogbo awon to nsa mi sadura yi leni gbogbo ni ton ba toro fun oluwa ba mi da won lohun won la eje tutun won la awon mo koko yi ba mi da gbogbo agan to woju oluwa ba mi da won lohun ba mi da won lohun won la binu wa se ndun emi eje ka ri gbowo labinu mi se ndun si sister yi lati jo ti mo ti gbo ipe won bi mo ah oluwa o ka bi ese ledun ma de mi mo bi toju e wa ti mo ri wipe ah oluwa o se yanu oluwa wo wola bo se ri lokan mi gbogbo awon ti bo ba toro fun leni oluwa je ko gba igbosan je ko ri omo alafia omo odunnu ba mi fi jiki gbogbo won gbogbo ni to nsadura to nsami leni to ntoro fun yan kon ni to ntoro fun ra eni to ntoro fe bi ni to ntoro fara ni wa wola bo se nsami wa wola bo se ntoro lokan won dare ese won ji won ma je kese won ma je ko denu ore won wola eni to se fun yi wa se ti won na ni rorun wa se ti won na ni rorun wa ba mi yi oruko won pada yala won ti biri ni won ba tun reti ore si oluwa salekun fun won salekun ore fun won amoya won to ti ni daduro lojo to ti pe ton wo woju olorun nibi kibi ton ba wa ni wakati ton wo facebook lowo lowo bayi abi ton wo ri youtube lowo lowo bayi ton wo eto yi oluwa o ba mi je ko le ayo je ko so ninu gbogbo awon ton toro fun to ba ja won fun ara won na na ntoro fun ra won oluwa ba mi gbo adura won siju anu ewo gbogbo won patapata gbogbo ba se wa ntoro yi je ko to won lowo je ko te won lowo to ba te won lowo tan ma je ko gbemi won oluwa ma je ko gbemi won ma sa omo na lo mo damu fun won ba mi se gbogbo omo na lo mo lori ba mi se won lo mo alalubarika omo to ma ba ni kale ni ko ba mi se won gbogbo awon to woju ore oluwa je ko to won lowo awon to lohun ti se fun oluwa ma gba lowo won ma gba lowo won o salekun ore fun gbogbo awon to tun bere alekun ba mi da won lohun eledumare je ki nu gbogbo wa dun kale ba mi se ore fun ikaluku gbogbo to ti fun oluwa ma gba e ta n reti oluwa wa se e ah oluwa ba wa gba elese ni wa dariji wa ba wa gba gba dari ese ji wa to ese lo n denu re ese lo n denu ayo oluwa dariji wa je ko re wa je ko to wa lowo to ba to wa lowo tan oluwa ma je ke sugba o ma je ke sugba o ma je ko ta lagbara lori wa o ko ton di e ma fi soro gbogbo wa mo ba sister bunmi yo ha oluwa ka gbesi nigba ti mo ri video won lara awon fans wa to mo won daada pelu je ka ri bo emi o tete mo e mo pe je ka ri bo ona po mo sha n se temi bo lohun se ran mi melo mo fe ka niyan adepele mi o mo nkan to n sele lori social media afi tawon temi ba pe mi pe o tin sele nbi kan leni kan ba pe mi lo ba yan pe case my hobby ton ba pe mi na ni ma n ri ton ba ti pe mi mi o kin ri tori mi ni time pupo lati ma wa nkan ti o sonu kaakiri aso ti happen ase mi o mo ko ti happen o ti sele hey no ba pe mi no ba ni je ka ri gbo o n ba dahun se mi o ri nkan to sele ni mo ni ki lo sele emi o ri pe sister bunmi ti bi mo ni mo ni sister bunmi ah ah no ba tu fi so ni mu won si sister bunmi olugbodi abi kini ko mo ni eh won ti bi mo nigba wo won loyun ni ah ah se mi o mo sister bunmi ni ton ma wa lori eto wa fans wa tawon mo ori eje ka ri gbo la won ti mo won mo ni ah ni bayi won celebrate no ba ju video si mi ni ba duri social media ni ba ri point of contact prayer point gbogbo e sa nlo lemi na ba gbalu ni ba n gbajo pe oluwa kabiyesi olohun de se awon bi meji kan bi mo seyin enikan bi mo akonke badmus enikan tun bi mo nilu uk gbogbo won na pe mi pa e je ka ri gbo awa ti yin ati bi mo o mo ba won ju mo ba won ni omo e je ka ri gbo kan re number 1 omo je ka ri gbo number 2 nigba kan ma pe mi no ba ni beji leleyi o omo e je ka ri gbo kan tun ti de o ibeji de leleyi lanti lanti ni ba bere si ni gbajo ni ba ni ejo fun mi ni number won nigba ti ma ju number won sori phone lo ba gboruko won jade lara awon fans mi ti mo ti ma n ba soro dada n ba ni oluwa be di share kabiyesi mi mo mo bi toju e wa bi mo se bere si ni pe won lati gba ni pe oluwa se mo ni ma fi won sile kan relax
ma fi won sile kan simi beji ko derun kolon ba mi make easy fun won awon mo alalu barika ton ti korede mo wa fasi ko yi dupe lowo oko won olowo ori won to duro ti won titi ton fi ru layo ton fi so layo daddy wa e ka lesa e ka san lodo yin se dada mo ba yin baba beji ah e ni no kan to ke tori kan beni e ni towo owo yin bayi ko ni kosale apo no wa tawon omo yen denu ona yin koda ore lotun ore losi ore niwaju ore leyin anu olohun ko ni fi le yin sile alekun dun olohun a se fun gbogbo ebi yin e ni damu lori awon omo yen baye ni damu e ma ma pitan ore lori won ni tori gbogbo bi kibi ta anu ba wa lori gungun bere rin aye lo ma fi wa eyin atawon ebi yin ri baba abeji iya abeji mo ki yin e ku orire sa ya beji e ku orire mo wa ba gbogbo awon ebi yin yo gbogbo awon ebi oko yin mo ba won yo ipon ku orire gbogbo awon ebi ti yin na mo ma ki won o ipon ku orire o ayo na ba gbogbo wa kale o mo wa tun fasiko yi ki gbogbo awon fans e je ka ri gbo mo ki gbogbo wa pe a ku orire tori tori e ba kan ikan ninu wa gbogbo wa lore kan e kuku mo pe ninu way forward aforiti na la nso ba se nso fokun da se nso fobirin ani ka se jeje ka se suru ka rin bayi ka rin bayi tori pa aye o pare aye o pare gbogbo ode la wa nbe oni kaluku lo ni mo bi ti bata tin ta hun lese elomi lori omo ni elomi ta iri bi ni elomi ti bi gan omo gan ni omo to bi gan ni wahala e kolon ba wa gbe gbogbo e ko ba wa so di irorun elomi oko ni soru e elomi iyawo gan gan ni wahala to deba amo ko se nkan to lohun o le se gbogbo bi kibi ti soro wa ba ti wa wa tori ko se ni ti le edun tan ko se ni ti le edun to je pe ko ni ri nkan kan wi a ri wi abi iwo to nwo mi se ko ku si bi kan ni abo kan ju kan lo ami mi so fun ni wakati owo yi e se a video yi ni o ke wa je ko ye gbogbo awon eyan wi pe ikan ju kan lo amo aye o pare na ni pela dura aye o pare nje kini mo wa so fun yin leni eke yi na ni eke is my hobby ti sister mi ba wa lori eto mo ma pe won wole o abi kon pe mi ma pe won wo kon le encourage gbogbo yin wi pe o nreti ore ma je ko su e tori pe le anu oluwa ki n su amo pelu mo se nso yen nigbati mo so ko mo fe soro sister bumi iya abeji leni kon ba ke ni pe je ka ri gbo eto te so pe fe se leni te fe ba sister yi soro yi o ma mu mi ranti aburo ohun kan aburo ohun yi ti pe 45 years e je n fi kale si eke yi na ni eke is my hobby ma mu fun yin loju pali e je n fi kale si ko le dun eke yi na ni afi bi afi se mo wa fasiko yi ki gbogbo a kaabo sori eto e je ka ri gbo ki n to ma tesiwaju gbogbo yin pariwo n dun ndo ko si makeup nbe o ko si nkan kan nbe ko si powder ko si foundation mo tun raye laarin wiki yi mo tun ja si dada gbogbo cream fun mi beauty world ti mi o lo lati jo yi mo ole ni mi mo lazy die mo tun gbogbo e mo tun nu mo fi omi ton fi sinu omi kan wa ni mo mi yen fun mi beauty world lo gbo mi yen fun mi ati oily mi ma fi para won ni a ba fi yen nu oju ka to sun ati je mo kan sun ni mi o nu oju mo ba fi sinu ni mo ruko ton pe mo ba tesi ba mo ba fi nu oju mi ba won fi nu lale kin to sun mo wa mu ose kan won ni face cream ni eh je si bi wa se face cream na pe abi face soap ni am ke google lo ma so gbogbo e fun mi mo ba mu itan pe ni ba te ba mo ba tesi mo ba fi fowo mi lale oju mi lale kin to sun mo fi foju mi lale kin to sun cream kan wa nbe won ni night cream ni mo ba fi pa ikan wa won ni morning mo sa mu gbogbo e sa mo sa lo lo ba ndan n ba bota ko si makeup o seri ko si makeup o no foundation o iwon ba ijo meji ni mo ra kan ran ni mo kan ja si die niyan o le ti sai ri changes yen o ko ju be lo fun mi beauty world ebu dola uruko lo ma nro ni uruko ni uruko lo ma nro ni ebu lo ma ndola ti ngba ti ebu e ko ti le di much e je ki nbu e ebudola je nbu e tin ba ti bu eyin oruko yin a ri bi ru e daada ebudola ni abi ebudola kono pe ebudola ni temi o ba le bu e
ma wo eni to baba mi bu e tori bu dola na so e so ma bu e dada ko le dola so ko je tutun e gba be bo se je niyan sha eyin temi sheri nigba ti mo ja si bo se lo ni so iwo to send the pictures si mi ti mi ti de lohun lagbara olohun laipe laijina ma da yin lohun eran mi leti won ti post cream yin ogun te ti san wo tele tele o ma to de inte de se san wo lana we were to make payment oja fun mi beauty ward lana e mo ra yin mo se ma put oja yin ni o mi ti apply for oja yin lodo fun mi beauty ward o e ma ro boya mo ti se tin ba by next week oja yin adowo yin so gbo en tede ti send the photo yin fun cream e send e en te ti wa lo te understand tori google lo so fe mi na e pe mi te ba understand google aso be se ma ma lo fun yin ma be lo google aba mi salaye fun yin dada so ele lo dada bo se ye ko ri ke ma joye mi lo kan da kan ji o mu de lo lose ki ma lo lose to nbo emi na ko ko mora ni ona de po bi yen se je niyan o ebudola ebudowo ebudi money o te ti da e ri poruko yen lagbara ebudola ebudowo ebudi money yen na nice gbogbo yin ta wa lori etebe si ni bu ebudola nbi e ba e ba si ni bu oruko e lo nro ebudanu danu so ko ma worry ko ma lo be na ni a lo be ni tori ebudola na so ko ma lo be ni so eyin temi eni to gbe oro wa yi e case me obi nigba ton so ton na ba ni aye je ka ri gbo abi bawo wa ni kini ka won wa se soro aburu awon yi na ba mu story wa story ton so fun mi ni won ba shoki na ni ma so fun yin e case me obi ma wa pe iya beji na kan tu wa ba wa da won lekun kan wa ba wa so fun won wi pe aye o pare tori taye ba fe ta won ba ti rora awon pin ni aye awon le ma wa ninu alafia ta won wa nisin tori lomi ti fi ronu o ti fi gba gugu alafia e o ti fi gba danu so e ma je ki ronu kokan ko gba alafia lowo wa aye o pare ni eh ta ba ti mo kan pa aye o pare lori eto yi te ba tin wo pa aye o pare ti in fact okan yin ma bale ti tayo yin ma fi de wa bayin so mi ma pe iya beji sori eto amo kin to pe iya beji ma sare so story kekere arabini to su oro lo mi ma sare so amo gbogbo eyin te se hello hi hello hi hello hi hello oh my god hello hi hi hello good evening good afternoon good morning kilode e so bi te nlo te ba ti se hello good morning ati gbo yin e so nkan te fe se toki visa le fe se secondary primary or postgraduate undergraduate e test e ni hello hi e daku lo gborogodo good afternoon how are you doing gbogbo yen story lo ba de eh o da keyan keyan good afternoon good evening e de dahun e de so nkan te ba wa toki visa ni o ma de be lowo yin primary secondary university undergraduate e de so nkan te fe ma de ju information si so ewo ni hello hi ke daku lo gborogodo can I call you oh my god you don't need to call me e so nkan te fe no tin ba need lati pe yin ma ni please can I call you now e so nkan te fe te ba de pe mi ti mi o ba gbe call yin e drop message simple as abc lori whatsapp ni kon ni e drop message by typing your voice note o ti dun ju iseju kan voice note yen typewriter bi te je ka ri gbo o ti lo bode je le na ni land ile aja ibeju leki ikorodu badagri abuja iseyin ibadan abeokuta mi lo le fe ka lenu ni je ka ri gbo farmland e sa pe mi buy one acre get one acre free e ko so nkan te fe Macon, I was like, why I wouldn't use the beta when other can you know, she always go to your show. Abi, and you know what you want? And you know mo kon le pa sori page wa ni. Anti bu mi sala won ti yin tin gbe ja yin. Won ni white ani celebrate yin nigba te pe kin ku lori eto wa. Awon ti yin ri yin. Won mo pa won fans wa lataye alalu mole ni. Ape ke adun ni mo ri gba mi mo pe yin na ri be. Kilo de ta ni celebrate won. Ama celebrate won ama celebrate won titi ni inshallah tori fan si wa to good ni gbogbo en te fe ra cream e send picture yin wa so cream te ma lo fun yin to ma je ke ma don bumi la wal be ni
Ah, ewo. So bo se ri niyan, e wa je nseke, eke is my hobby. Eni to soro fun mi yen. So that ma wa pe anti gun mi, ya beji. Ma pe won kan wa encourage eni yen. Ati gugu awon lomi to need the word of encouragement. A pe won kan wa ba wa gba won ni moran. To raye o pare. Nigba ti mo so ke mo fe ki sister Bumi mo fe celebrate ya beji lori eto mi pe mo fe ki baba beji ati ya beji ku orire won ko suru won ko ore oluwa tori pe omo yen awon omo yen a si ma gbe won bayi ta tun ma lo si Thanksgiving ni je ba ti fe Thanksgiving e pe mi ma travel wa ya beji baba beji e invite e je ka ri gbo ma tele yin ni jo Thanksgiving Olorun je ki flight ti ma rin ma tele yin baba beji e ka lesa e ku alejo je ka ri gbo tori baby wa omo wa ni awon omo alalubarika awon omo oloriire awon omo odunnu tolorun da si yin lagbada be ni e ni na kan to ke tori kan mu so mu tutu so lagbara olorun lola gbogbo awon to n sadua fun yin bayi owo yin ni kan sale apo e ma notice lasiko ta omo ide nu nu le yin ke wa wori olorun lotun losi ni waju leyin tolorun ma fi ma wa yin ri bode se ma ri niyan ati fun gbogbo awon ololufe yin na ta n sadua fun yin bi oro ti mo nso lo baba beji mo ri pe wa nbe e ka lesa ya beji seyin na ti wa nbe e ku joko WhatsApp number wa +353 899 546021 +353 899 546021 ah sister Bumi iyo ni be ji inu mi kan dun ni iyo ni be ji emi go fakosi emi go ba yin fakosi yo ni be ji ah oyun na kin ba yan gbe won ba yan gbo omo to ba ye pe mo wa ni bi te wa ni infact ma ni ke ma sun ni mi ni lo bi se mo ah mi ni lo bi se ma jo ma to awon yen ni to ba ni kilo de ma ni ah o to be oju be lo je ka ri bo ti resign ni bi se tori awon beji na ni tori awon beji na mo mi o sin to si ah bloom fashion seyin wa n to si e ba mi resign bi se yin e je ka ri gba ma san wo osu fun yin e ba mi lo toju beji e ba mi to ra yin lowo daddy pe e kan resume ise how many hours le ma se ya beji how many hours le fe ki bloom fashion se lenu na yin kan wa ba yin ma to beji e je ka ri gba san wo e je ka ri gbo abe yin fans mi e ni san wo ni a san wo kera an ba ma toju awon beji so da ya beji a le ma sun dada I wish ki wan to si e wo e ma je soro je je sare gbe borun fun yin sister mi ka ka ma se efe to oro awon oro omo bayi o ma ndun awon eyan gan amoye awon tiru awon kan bayi ma ndun o ma ndun won bet mo fe ko mo pa aye o pare aye o ti pare ara ko de ni pare agbara olohun won salaye fun mi ni mo ba nkan ti o sele si aburo won ni arabinrin ton so won ni ti pe 45 years won lo de ti se gbeyawo 20 years ago won laburo awon yi wa nilu nigeria won wa nilu oyinbo bet aburo won wa nilu nigeria won ni nigba to ni oko to fe yi won le ni ta awon mo dada loko to fe awon ti mo dada to je pe awon te lero pe ohun lo ma fe aburo awon nigba to lohun te ko won po as oko ati yawo won se yawo fun gege bo se to ati bo se ye ko den se pe aburo awon ti mari ri abi oko gan ti mari ri ko si nkan to jo be ko se nikokan ninu won to ti mari ri amọ lẹnu gba tan fẹra won won woju olohun ti odun kini odun keje odun keta odun kerin karun kefa keje kejo kesan kewa nigba to de yin odun mewa awon be si ni jan pata pe ki lo fe sele ko to di gba yen na tin se test orisirisi gbogbo ona ton mo na tin se amọ gba to ya bo ri ta won gbo gbogbo nkan ta won gbo ni wi pe ara okunrin yen ni soro wa ara okunrin yen ni soro wa gbogbo iroyin ton fun awon koda awon dele pastor dele woli de gba de oro medical line gbogbo e lawon fi tan igbo won so pa ara okunrin ni problem yen wa nigba ton de ti so pa okunrin lo wa gbogbo ona ton mo boya lo kini kan boya lo sperm count abi nkan kan sa na lo fa won ni gbogbo ona ton mo nito loyinbo nite eyan dudu gbogbo e na lo so awon de wa wo titi leyan odun kewa awon pe aburo awon awon so fa aburo awon wi pe kolon ko dariji won to ba je se ni nkan ta won se awon so fa aburo awon wi pe o dabi ko ma move on o ma fi oko e sile pe nigba to je bi pe won so pa ro oko eni isoro wa ti o kin sara ti e ki lo de to wa fe teba ti a sade ti wa se gbogbo nkan to ye ka se ki lo wa ku ta ni se se bo se ma wa to ni bimo leleyi ni awon o le ma wo e ko ma bimo na seyin te wa nle se n gbo
oro tarabirin yi so mo lero pe nba mi ka lo won la won wa so be faburu won la buru won wa ni ah looto na so pa re lo wa ko jo kan fun kan je ka won tu si gbianju si bi pe gbogbo nkan ton so po nse yen ko boya lo won ni gbogbo nkan ton mo sa ohun ni won lo ka ma forogun lo titi won kan ma waye o odukokola tu wa odun kejila nigba to de odun ketala won la won so faburu an ko so po won wa ki awon la won ba laburu awon ni pada lo sile egbon imo iye ile oko imo awon wa folude nilu nigeria ngba yen ni awon ba laburu awon wa ki awon la won ba so fun gbogbo awon bi pe wi wa taburu awon wa yi ninu ile awon yi lo ma ma gbe awon o fe ko pada lo sodo oko imo won ni awon ibi sa da si pe ko won na gbiyanju ko wa lomi ko ti e try elomi wo ko joko si bi yi sinu ile egbon yi awon ibi na tu support awon pe ko joko si bi ko ma lo ile omokunrin yen mo awon ma so fun pe ko ma denu ona bi mo awon o fe mo no ba pe oko ona ba pe oko pe lawon ibi na ba pe oko ko wo arakunrin ma binu o nkan to sele yi o lo ta awon ti mo yen lati kekere en to ti sumo won arakunrin to ti mo lati kekere ni no bi today ki se ke boya won sese mo ka buro koda won lala won mo pa buro awon ma fe won la ba ni arakunrin wa ologbe ni awon be ja awon de binu si e omo dada ni e ko de si wa amo ni bi to ba life aburu omo awon de yi a de bo ke ijo kun ya lo ma da pe because won ni ara eni soro wa won de ti gbianju ko sese je ke mo yi e ko ko pin ya e ko pin ya ko won na le ri le aye egbe won ba sa so fun won omo kunrin ba bere si ni suku kon jo lo ba ndo bale kon jo atun se ma wa kon ma gba yawo hun lowo hun won ni yawo na ba bere ekun yawo sa soro la n ba so fun pe wo to ba se ma sukun bi arin din niyan ko sa wa le e sa bi to ma wa niyi la n ba sa ni ma binu won loko yen fe o fese kole to fi bota to fi lo ni jo yen ni awon wa mo gbogun to pada lo face ninu ile amo awon sa lo ose kini ose keji keta kerin pe awon fe pada si oke okun odo won laburu awon wa ohun na sa n kari jo gbogbo ebi sa n ba soro losan pe ma tete wa rin kunrin ese ko wa elomi ife ojo si wa lori eni sikile to su ile obinrin o ki n su won ti ni owo oko eni soro wa won ti lori oko e lo ni ni soro wa ohun ni a de ti gbiyanju ki lo wa ku ko joko ni ko move on ko tele elomi ko wa kunrin na so easy na ba tun ba wo kunrin connection na ba tun ba wo kunrin pe ti e de gbogbo won bayi lomo obinrin yen wo lo mo loju mo se so fun mi as I was told won gbogbo won lo wo pe e ma wa okay ohun laye ohun ko mo fe awon to je pe won wa o li yen won se onisina won se awon to ma sare gbe sumo ton ma ngba o se awon wo pe ohun ti gbo nkan ton so ohun ti gbo on ba won soro on ba won soro awon nu egbon na ti ndun egbon sa gbe bagi e sa mo loyinbo won awon pada wa si loyinbo awon fi lele faburu awon awon de so fun pe ko fun bobo yen laye o yen arakunrin ton to won pelu ko fun laye o ko fun ni chance o won ni loyinbo ta won wa isa la won ti ngbo ti awon wa npe arakunrin pe alpha bawo de ni won ni se niyan de so fun pe aburo yin awon o kaso e soke ri o koda ko te awon o te koda ko te igba ka won oge de bi pa won ma lo to la won soro amo se lo ma so bi ko won fun awon ni time ko won fun amo ba won se nwo yen ko o ti nbo ko e soro pada o ti nbo ko e soro pada ko de fun awon ni chance kankan de bi ta won te fe ni awon fe ye ile ise wo awon o de be o ko je ka won de be e sa mo bo se ko je ka won de be o nba ninu oro to wa nle ko je ke de be o da no ba tun pa bura bro ba ni ah se bo se ri na niyan ke ni kini kokun wa ma gun ri won ni ah iwo to n wo omo awon to n wo omo gan ma n ja mani won ma n ja so ton ma n ja so si egbo so da be anti ba la won so fun pe awon to wo omo ma n ja gbogbo e mora ni bo se koda kan wa lenu ona ko gan ma ma ja kiri ni won ma ja totun won ma se n lo si cairo won lo ja won lo si belgium won lo ja won lo si kini kan won lo ja ah won fe mo ko kan sa ti duro ni won la won ba so be fun aburu awon laburu won ni aye osi niyan ko won ma ja kini ko won ma ja mora ka ki tori pe won wo mo ah won ni egbon ba ni awon so be o awon re awon ni won ni won se ma nse niyan pe because ikan a sa je kan laburu awon ba ni won o le se nto won o ati wi pe meanwhile eh ohun poloko ohun ti pari ija o
on pe loc on, awon ti pari ja awon ja o, e mo pe yin le so be. Oko won ti la solution ma wa. So won de ti ni gbagbo pe solution ma wa, won ko lo boko hun. Won la won ba be si ni ayita, ayita won ba won. Won ko lo bata ni. Leni ta won ti so fun to ti faramo kini ko ni ako faramo o. E ma de je keyan pa yan, se ma je keyan ku si wa lorun o. Ohun de ni je keyan kan ku si hun lorun o. Ohun ti mo po lohun ma se o. Ohun ti mo po lohun ma se o. Olorun ti mo po lohun ma se so hun pada lo ba oko hun. Won ni baburu awon se pada niyan o se na na ko e o ba won se yowo ba won yes eniyan leyin pe ka won ma ki pe salafia ni sowa oke ba o de ni awon te wa nbe oro mo adura la won ko de nse fun pe olorun aran ti e si dada o olorun agbadura e o adura yi la won se bayi omo aburu awon ti pogun odun lenu na ko e o enikokun o kalaso wo leyin oko e o ko de ti bimo amo lowo ta won gbo ti mummy wa yi awon nigba gbogbo olohun to se ti won ko jo ko saanu ko se taburu awon awon mo wi pe isoro ta won ni soro ti awon gbo ni ipe bet awon o mo gbogbo ona to ye kan gba bet nkan ta won gbo nigba ta won jade ni wi pe kin se oro nkan to nse pogun dile ni fun arakunrin yen emi wa gba laduru aduwa ka ti owo fun gbo yin te ba fe pe sori phone number wa ka fadura ran awon idile yi lowo ka de tun sadura fa awon tolohun yonda fun ka de fi ti won toro amo ka to ma pe wole mo fe pe sister mi iya abeji wo tan ba wa available tan ba le gbadura fun gbogbo awon to n toro tan woju olohun bayi ko lohun wo la ti won ko gbadura gbogbo awon to n woju olohun won ti sadura tele tele mo de mo pe busy time ni fun iya abeji amo e je ka pe won wo tan ba free lati encourage awon eyan won gan te ti pe won ti pe mi e je ka pe won wo ka wo ton ba free tori amo po ma busy ka ba wa sadura fun ebi. Hello ma. Hello ma, e ka le ma. Yes ma. E ba wa ki mama abi e ba mi show won ni love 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 a ti ti soro olohun to se ti yan se gbo ta won to ku e ka bo sori eto ti ni Ko easy. Ṣugbọn t'Ọlọrun ba wa pẹlu eyan ko si nkan ti ẹda le ṣe lakoko mo dupe lọwọ ọkọ mi to be sincere and tite toro pe ki anu ni mo nigba she knows us very well she's like a family to us nurse to ton se to n ta aso ni won bene we are like family friends ama ni ko ma sise mo o si ti oda awon gangan ni yo mo bene ise ngo ti mo so yin ewo oko mi je ni to ni so there was a time gba ti wa la po mo pe won mo ni be a ke lo wire away mi me a ke bi mo doesn't matter ọlọlọhun ni je o ni ti wa ma gbadura ko si nkan t'ọlọhun le se o ni ko si nkan ti ọlọhun le se ewo ko bo mo dupe lodo ọlọhun mo de tinu mi tokan mo fi so lo so yin gbogbo enikeni to nsunkun ni corner to nsunkun nita to nwa omo loruko jesu orun afun olomo olohun ayanda omo fun oloruko jesu olohun ni fun olobo gba je nsimi olohun ni fun olomo wole iya busekun olohun ni fun olobo pemi pemi loruko jesu olohun ni fun olomo to ma gbomi je loju omo rere omo ayo olohun ma fi fun oloruko jesu tori pa pe ko to je ko gbodo je baje won ni je baje loruko jesu olohun to je ko foruko tu oruko tutu pe ni aforuko tutu pe awon na loruko jesu ewo nkan ti mo tun fe so ni pe en to ba wojo olofun ko ma cha
la ni oko ati a o ki ja ma si because ti ja ba wo omogun ni fe ya be ki yan ma de so yi pe bi mo se wa yi eh ore mi bi mo mi ni yo fun omo egbo mi bi mo mi ni yo mi ni se no no ke yan ma se be ore mi kon wa to ba ti bi mo every year to re mi ba every time to re ba ti bi mo emi ni ma n gbe omo yen dani to ba ti se ko mo o wa di ni e phone ka ba je lodun yen won ri mi pe ọkùn mi kọ lọ sọdọ rẹ mi pa jẹ ki n lọ kí ọmọbìnrin jẹ ki n lọ kọ ọmọbìnrin ọjọ saturday mi dé jọṣọ n dé mi dé lọ bá ti mọ park ọkọ ẹ ń tọrọ lọwọ pé ọrẹ ìyàwó mi kọ wọn ti jọ ń ṣeré láti kékeré ó ti ń wojú ọlọrun ti pẹ mo gbàdúrà fún wípé ẹyin afẹ bá ń gbàdúrà pé bá mi sọ alukuran kalẹ fún ọmọbìnrin pé ó gbọdọ gbé ọmọ tiẹ dání bí mo ṣe wọlé nìyẹn bí mo ṣe wọlé ìyàwó ẹ wá gba wípé kó wọ ẹnìyẹn ló wọlé ó ní ẹ tí mo sọ ló ń bọ yìí gbogbo àwọn afáìní aláhùhàkùbà ó láwọn òde sọ púpọ bímọ mo ní ọkàn mi kàn tiẹ fà ipe mo ṣàfihàn wo rashida lẹni pọkàn mọ àdọdọ rashida ọkàn mọ àdọdọ rashida kéèyàn jẹ kí inú òun free téèyàn bá bọ lọ téèyàn bá bá láyọ yọ wọn máa bá òun náà yọ no matter what kéèyàn má nìkùn sínú kéèyàn má sọ pé èèyàn kan ṣẹ mí mi ò mi ò ní ẹni tó ṣẹ mí ẹmí ní dáríjì ọlọrun kan fẹ torí pé bíbélì kan sọ pé ìfẹ òun ni àkọjá òfin láti tọrọ nǹkan lọdọ náà èèyàn gbọdọ ní ẹmí ìdáríjì wípé mò ń tọrọ kínní mò ń wá kínní ọlọrun wá ṣe fún mi 26 years yóò dàbí ọrùn èèyàn wà ní ọrùn àpáàdì because ẹ bá ṣe ìyàwó tán láàrin ọdún kan máa bèrè pọ mọ ẹlòmíì tó máa sọ fún yín pé ọrẹ yín èmi máa sọ pé òun kẹ tóun bá fẹ lóyún báyìí tóun bá ti lo oògùn malaria oyún máa dúró ní owó ọmọ tẹsírí ti yín èmi ọmọ pè lágàn lójú yín bọ gọọdù mẹgbẹ kò ṣe mí kí n sunkún rí ilé tí mo pàdúrà ẹ bá mi rán ọlọrun létí ni inú ọlọrun ní etí ni ẹ jẹ ká rí gbọ ìsìn ìbọn kò sí nǹkan tọlọrun kò ṣe ní ọjọ tí hospital tí dókítà sọ wípé mo ní mò ń fìbá kan ó ní àbàṣe tẹsí ó ní àti mo ní ẹ máa gbọ dókítà yìí ṣe wọ kéèyàn ti náwó náà kẹ ti ṣe oríṣiríṣi sẹyìn kẹ ti jẹ oríṣiríṣi kẹ ti ṣe gbogbo ẹ mo wá ṣe tẹsí wọn sẹǹdì kérésì mi ó jẹ bíi nọmbàs mo ní kí ni tó mọ nọmbà yìí mi ò mọ tó wọkọ mi ní kí ni wọn sọ mo ní wọn sẹǹdì lọ nọmbà kan sí gbọ́n ní ṣe pregnancy test ìgbà wọn gba blood pé bọ́ọ̀ kò yé mi ó wá ní ká máa wò ìgbà tó yá dókítà bá ṣàpè mo tó 1 week left time yẹn dókítà bá pè mí ó wá ní I want to see you in my office next week. No, no, okay, I will come. When they're learning, congratulations. Do you know you are pregnant, 7 weeks pregnant? When you 7 weeks over, when do you know what you are saying? I told me, yes. Only in 2 weeks' time, you are coming for, we are going to do scan to know how many babies you carry. When how many? But I don't want to put this is unusual. This is unusual. What is unusual? Only because you are carrying twins. Hey, only twins over. Hey. ọjọ yẹn mo sun ẹkún mo dédé mo sunkún mi lè jẹun mi lè ṣe gbogbo ẹ bọpẹ dúpẹ gbogbo ẹ mo dúpẹ lọdọ lọ mo dúpẹ it is not barrier because nkankan ò ṣe mí dókítà ló kàn sọ pé jẹ kí n fi yín sórí bed rest nkankan bẹyìn nkankan ọlọrun fún mi lókun àtagbára but mo tún wá fi àsìkò I use myself as a point of contact to in as many as people on this platform pressing God for the fruit of the womb before the end of July. Before then, July, Almighty God will answer them in the name of Jesus. In 9 months, they buy their babies in Jesus' name. Oh no, don't let them know the name of Jesus. Go when it also when the corner, don't so come back, but don't be buying your soul. Look for Jesus, all of my phone, all of my team, all of my phone, all of my team, all of my paro. Ọlọ́run kìí ṣe ọ̀tọ̀ ló ní kú àdá ó wà nínú bíbélì ó wà nínú kùránì ọlọ́run ò ní ó ní nǹkan kan ò ní yá gan lórúkọ jésù gbogbo ẹnikẹ́ni tẹ ẹ̀dá bá ń pè lágàn bá ọ̀ràn àdá wọn lóhùn gbogbo ẹni tó bá fi wọ́n ṣe ẹ̀sìn tó fi wọ́n ṣe ẹlẹ́yà wọ́n máa pẹ̀lẹ́ tó máa bá wọn jó tó máa bá wọn dúpẹ́ lórúkọ jésù pọ̀ ju gbogbo ẹ̀ lọ kọ́ má fihàn sínú kọ́ má báyàn jà kọ́ dẹ̀ mọ lọ sí hospital èmi ní kí ọ̀ lọ dé babaláwo mi kí ọ̀ lọ dé láti wọ́ ọmọ lọ síbi tí kò tó àti kò yẹ mi rẹ̀ ní kí ọ̀ sọ pé kéèyàn lọ́kọ sí dípẹ́s ní wá lè ta kọ́kọ́ ẹ̀ dúró lọ́dọ̀ ọkọ ẹ̀ ni pé ìwọ ọlọ́run wàá ṣe fún mi lọ́dọ̀ ọkọ mi yìí ẹni yìí ni mo fẹ́ torí mo fẹ́ kéèyàn kọ̀ọ̀kan
mo duro ti oko mi koko mi duro ti mi ke wa fadura ro pe na do wo bi pe kini ki then hospital no tun da because me ni paro at this age mo do so hospital ni o and even the hospital is in Nigeria, it's not even in America. In Nigeria olohun te gbo wo sise olohun te ba fe ki fun ni oruko hospital yen I will give you leyin not on the platform leyin mo fe gba fun ma fun ma fun ma fun be ni ma fun leyin mo de lo ko to ba ni ki won ni ki ndo mo nlo mo de pray mo se gbogbe awon na ma so fun yin pe ma fiyan sinu e ma ba yin ja e ma je keje riru wa nitori te je ruba wa oyun de ma duro e se mo dupe olotun mo dupe lo gba awon to ti to ba omo to mo fe se yawo gan osu mesan lagba olohun omo ba won a gbe dari loruko jesu gbogbo awon to wa lori platform omo won ni ya gan loruko jesu loruko jesu eni ke no omo won ni ya gan loruko jesu e se gan ni mo dupe o e te de n to de n to ni pe ni sin loruko jesu orun ayan de omo na fa won na loruko jesu ami e se gan ni ma e ma gburo ko ba npo be gbo ko ba npo ko fojo ko focus odo Olorun won abu ore ga buyan ara duba fuyan e bi oko abu e bi yo fun ara eyan ka buyan bo ki bi oko e sodo Olorun te yan ba bu yin nigbati Penina Buhana Olorun no ti ara nigbati Penina so fun ana pa ana gan ni e lo fejo so Olorun so gbo Olorun te so pe wo de Anna ti gbogbo eyan pe la gan do lomo meje loruko Jesu gbogbo eni ke eniyan ke eyan ti yan ba to ti foruko buruku pe pe agan lo lo yen awon na ma so do lomo loruko Jesu bi emi ti wo agan mo ye en to ba gbe ju bayi ike agan ni mi loruko o se yanu o eji o le wa ni sin te ba mind 54 5-4 kabiyesi eledumare and the marriage is 26 years ah oluwa o kabiyesi o adupe lodo oluwa seun oluwa seun oluwa seun oluwa seun oluwa seun olohun apagba lerin ayo loruko jesu e se gan ma e se o agbade to yin o e se gan god bless you in jesus name god bless eje ka rin gbo o god bless everybody on the platform god bless nigeria o e se gan na dupe won e smile down ma ji se fun won rerin o oju ti o de pe ju ma ti ni won ni loruko jesu ami jesu ami jesu oluwa gbo alaba won yo o da bo ma Yes, Eh oluwa o kabiyesi mi mo bi toju e wa o ba mi da won mo won si ba mi sa won mo yi lolu omo president ba mi se won lolu omo ambassador ba mi se won lomo lalubarika oluwa o je ki ya ti baba won je kon jere won je kon jere won ba mi se won lolu omo ba mi se won lolu omo kabiyesi mo se wa n fe kori fun won sanu emi na lori awon temi ba mi sa won temi na lolu omo yin te sa mi ninu ile olohun a se ti gbo tayin na lolu omo o number wa wa nbe fe yin te ba fe pe lati encourage wa awon to kan fun seju kan prayer fa awon to re kan encouragement fa awon to nwoju ore ni seju kan papapa fe yin te ba fe pe whatsapp number wa ko ti change ke ba wa shadua fa awon to re ti to lowo ati fa awon to nwoju olohun fun ore e ko olohun ko gba gege bo se fe adupe fo olohun ninu aye mummy wa adupe o daddy wa eko aforiti mo wa fasiko yi so fun gbogbo eyin okunrin te wa ni ru condition bayi ti yawo yin woju omo to woju olohun mo mo pe ko easy o awon lomi ati soro si yin gbogbo eyin te si wa ninu shu yi e kan yin fira yin sipo pe fe yawo fun 26 years olohun ni je ko kan wa gbogbo eyin te wa ninu ipo yi olohun a ba mi da yin lohun gbogbo eyin te ti pe mi e ma binu mo ti gbe phone yen kuro ni silent mo ti gbe si speaker e le pe sori whatsapp wa ni o +358995460 +353899546021
gbogbo eyan okunrin ti ru nkan bayi wa nenu ona yin e je ka ni gbagbo o e ma je ka awon ebi tan wa e ma je ka awon ore tan wa e lo sa o e ka le sa Yes, sir. Ọlọrun ni joya nu le won. Amen. Awon ore ore oko ni ore iyawo ni awon ebi oko ni ebi iyawo ni gbogbo awon to ba fe duro duro bi pe a wo bi won ba de Olorun ba ko ba won mu won seyin. Amen. Olorun ni da da mu oko ko de ni gbo. Amen. Ola wala ola wa ta ibi na ile bi asu. Ka to wa sa ko awon tin woju omo pata Olorun ba laanu julo. Ule si won lo la gadojo ale ami olo olo je ka won na oro mo gbejo iso olo abo olo yo wa lo yi won ami olo ah imo mi ni oko jara wi pe mo ti ba enikan pade ri to je wi pe o ti wo 36 years obi ma obi nkan kan but e to je ka yi fin gba yen ni pe gbogbo ta o ba jade o le ma ra so omo tuntun to ba de ti gbo wi pe boya enikan bi mo all of is a gift o wa dijo kan ma bi je di won ma raso baby wa ma raso baby wale yo ra to kun yo ra to mi in fact to ba ri bata to ba wu to ba je ti baby ara ni kan tan ko jo sinu ile sinu ile re nbe mo wa wo kun to kan ma ri a lagbaja oni na mo ni ah why to je pe eh o di di Ghana must go fi meta to ko ti yara so mo to ton lawa nbe ah oni oni so ma wi pe anytime ni won le bi man bi si awon post office ni de tin sise oni so oni staff awon po wi pe won de tun je bi oga fun opolopo won wi pe so pe anybody ni ofun ma nfun ni aso into afi into ngo ba gbo wi pe body bi mo yato fun yen oni awon ore mummy na to wa nbe to je pe won ka so pe omo awon kan bi mo lati Niger a send di aso si won omo won enikan to bi mo lati bi kan olohun a send di e si won so tin sa wa ma fa oro yen gun nigba to wa ti ohun gangan fun re o wa wa ni 8 of 41 olohun wa so mo okunrin fun kabisi because nigba ti yen gun abile run ya se wo ni boyfriend tele ni o ni se mo mo pe oro lo oyinbo o le ma jeje obe lu po to won be lu po nkan kan pe ohun ni ni pe bo ti ngba to yin o de duro ke lo won fe si o ni lo so ohun to fi ni boyfriend meji nigba ni ni pe so pe bo ti kan lo ni lo fe keji ni lo di o ni keji na tun lo eni keta ni lo wa bi omo fun ni yen fun so ni wi pe ki kaluku omo so ireti nu olohun o de da kaluku lo won ajo gbogbo eni to de ti bi olohun ni pa omo eni kankan o de nkan ti mo fe so ola wala ola wala kuata ila billahi ya azim e se sa yes sir yes sir gbogbo eyin te ti pe wa hello ma a ri pe ti pe wa lera lera hello iya mi yes ma era ma ori eto lewa be ni ma ah o koko ki iya beji o ku orire lu ase o lagbara olohun ayo mo ni di baje ami ami awon omo na wa gbo wa to lagbara ejo ami elidumare ami won ni sa isan emi won ni se tara ami mo wa fe korin fawon ejire oyi laki e ni to ti oba o no sa tele you know iya beji no ki iya beji Epo unbe wa unbe o Epo unbe wa unbe o Aya mi oja Oye Aya mi oja lati bibeji o Epo unbe wa unbe o Oluwa wa wo ola ore nla to se fun idile yi
gbogbo awon ti won woju oluwa patapata oluwa da won lohun ayo ami ami gbogbo ekun ikoko won orun asekun won deri ami oluwa asegan won dogo ami oluwa olorun anu olorun iyanu wa gbe wa ri pejo lagboro olorun orun ami ami inu wa ye foyun ami eyin wa ye fomo wa fi owo won mejeji bayi wa fi gbomo won jo owo osun won won ni fi nogiri nitori pe iwe mimo so wi pe ki o si agan ninu ile mimo mi oluwa olorun anu gbogbo awon ti won woju re elomi ese lo fa fun oluwa dari ese ji gbogbo irin kirin ti won le ti rin to le faru ese won adari ji won awon elomi dere awon ika eniyan oluwa olorun orun olorun ase ateri esuba ninu aye won agboro olorun orun olorun ase obo ni majemu ayo oba ti ki ba ni da majemu ko ye beni gbogbo majemu ire won ate won lowo oluwa segan won dogo lagboro olorun mo wa dupe lowo oko won na o lagboro olorun orun oko aforiti beni o ki won won ku aforiti tori eti ati gbo inu ati kun amo won feti si won o ni gbagbo ninu olorun won joko olorun won mu gbo won to won di mu ye ko ni ye mo won lowo lagboro olorun awon omo yen a tu wa lowo re leyin lagbare jodo atun bo ma se fese otun kunle won ma fi to si dide gbogbo awon ti won de tu wa ti wa ni po iloyun na orun aso won layo won ni gboku jade ninu alaye won ni pe laye jade ninu oku ami oluwa lagboro olorun baba se ngohun iya ta ngo tomo a ma gbo ti baba keta won ni bi jari mi sa won ni bi baba ri mi sa oluwa didile won mu a di gbogbo idile awon alaboyun mu a di gbogbo idile awon ti won woju oluwa mu lagboro olorun orun won ni sase danu ah mo ba won dupe mo ba won yo o agbọdọ ọlọrun ile oni ile won ona oni na won o e se ma e se gan ni ma yes ma e se ma yes ma bye ma gbogbo adura tan se fun yin bile ni lo ma se won de awon iya beji awon iya beji de e ka bo si loko e ka bo elo kweto ohun lo nto e se o eyin iya be e se mo dupe Breath, yanti mi e se o oluwa lo seun o te re korin to n gbe ninu oluwa seun nla tani kankan o le se eniyan lo ti pari baba ti se o nitori na mo iyan e se baba oluwa seun nla tani kankan o le se eniyan lo ti pari bawo ba ti se o nitori na mo iyan o se baba mo dupe mo ba won yo mo ba won yo mo dupe mo yin baba logo olorun a sa mo na ni omo logo fun wa olorun wa ni se ni orede ogopin ami ogodi emi pin olorun ni se loruko jesu olorun se won ni ba ntale omo fun wa awa loro awa ni owo re leyin loruko jesu ah ko se rin ajo kekere o emi gan rin fun 6 years se lo dabi 60 years inu yo kin dun kale ko si be bi o se pe inu yo dun to ma fi da bi ki won to se yan ma eyan si ma ro eyan si ma ro tawọn ọrẹ mi ba bimọ ma pe mo nsi mi ma ni ah mommy se ko n se pe mo ti ni ajẹ ti mi mọ mommy a ni ah kini mo mi mo ni dun to won bimọ inu mi dun mo ni bo tin ba dele ma tun wa sunkun ma tun wa ropun mo ni mommy ni akoko ri be ah elewun ara ni wa pe mo ko ṣaaye pe mo ṣaan ru aburu mo ni mi ru aburu si won so irin ajo to lagbara ni so mi le imagine o ah awọn ti to n sumọ won to n ṣẹlẹ kan o more tọlọrun ṣe o wa temi na ọdun mẹfa pere ọdun mẹfa ọdun mẹfa o da pe aye fe pare ni o da pe aye fe pare ko te wa to awon symptoms iwere kan ta tun ma de sibe mo gba mi bayi ma ro pe loyun ni e loyun stress ti so ti le menstruation sinu ehn stress ti je ki menstruation cease e le ma ri fun osu merin osu marun ma ma ru kukiri ma ma gande e ma fi di the fifth month bayi awon alakori o tun yoju de ma ni ah
Mama ma ro pe nta mo da me nka mo to mo pe ah ma ro pe mo ni miscarriage nle ni ko sin to n pe be a je n loyun stress ti block e so kolon shanu wa den ti mo to fe advice awon eyan seri awon omo osin ko won oduro mo mo ni aburo ore ni age of 28 nigba to ti marriage un ti pe 3-4 years bayi o lo hospital lo seun to ma se ko duro seri ka ma duro mi adura ma gba ka ma duro mo ma ki time yen ko prolong o ma prolong the time with me. Ti on ba ti mo kini awon to ma ti diagnose yin okay nkan bayi ni 13 treaty iru low sperm count to ba je low sperm count ton ba tin se gba mi bayi a boost a tun wale a lo soke a to ba tin je po tin fluctuate be yen ko ro da gba kon lo se IVF je je ko tun to se low sperm count oni ko ma do mo ko kon le travel far ni koni koni do o ma do mo kokon le travel far so awon eyan wa kon ma duro pe ase n lo ri oke lo ri petele kaakiri eyan na ma fadura na lo ma se olorun lo gbo wa awon doctors yi sise bo kan ma duro pe mo nkan to npa fa awon mi na niyan mi kon ni kin chip yen hin ni e se adupe o e se wa o a pe ta ba fa se party o amugele o amugele amule si amankara o keje mo keje mo ite ba fe e se e ba wa lo mu keje ka gbe sori eto e je ka ri gbo gugu ala ma de je coronavirus no fa wa ti ba je bi awon gamo pa awon gba de jo amo ko si wala corona ilo ilo lo fa bo yo lo fa se ma se o ko se o amo ma lo amo mu a fe kini loju ni amo mu gele ma a fe ni gbogbo gan lo ma wa gbogbo ala ma travel ka kiri worldwide ah omo je ka ri gbo ni e gbodo ma wa e je gbodo ma wa ma wa ma travel te ma fi mo lu wa niyan abi o se ma take care yes my friend ah eyi temi ah iru ere afin derubo loro ni o tin sele ri eh amo kayo ayo pare na la mama so fa won eyan eyan okunrin mo advice yin en te ba wa ni ru ko pe nbe olohun e je ka fi ogbo e sowo olohun ka de ma se nkan to ba ye ka se ohun ni sister wa to pe wole nsin pe aburo awon kan na wa to mari to je pe awon tin wo pe ajo tin lo kiya awon ti seto awon ti se nkan to ye ka won se on to ohun ti bi mo nsin ke o ma ti gbo omo idani so oni ka ma ma waste time e je ori eto ni mo wa se fe da seto ni ori eto ni mo wa o okay all right ma e ti wa lori se fe da seto ni yes ma n gbo yin ma mo ba awon omo mi yen dupe o mo fe ba won yo ni o mo ba won dupe o ayo nla ni o mi te mo pe eni to wa ninu agbole e je ka ri gbo wa bayi mo ti ri won lori instagram nigba tan ti kokon share gbogbo picture yen mo ba dupe o mo ba won dupe mo ba won yo mo de dupe lowo awon dadi wa o yen se koko tori mo ti pe o to wa ni situation be yen ri oko gangan ni o ti ara ta o fi bu o oko gangan ni o nigbagbo ninu olorun oko gangan lo wa ni ohun sanwo na nigbagbo la ma bere o se pe o ti yoyun ri oyun me lo lo yo nigba to yoyun yen eh o so se ko si complication kukuru awon kan be yen ah e wa yi bawo ni oyun se fe duro ninu situation yen awon yo ko adupe fọlọrun fa en to ti yo gbogbo le omo edanu lo lo be ni o de mo pe lomi yo gbogbo e kan lohun si da lohun elomi o de se yuri ko ti e ni ri debi to ma se be ti won ti ile stoma ani mo lore kan to ma so pe awon te bi lipo le bi mo ko lohun je kemi na bi temi o mi o kan ni won ko mo fọlọmo at least o bi mo okunrin lanti lanti marun ti mo mo a de ma so nigba yen pe ohun ko believe ko ohun le bi ori omo tohun bi mo laduro oyun tohun jo ma so pe ma ma so be mo ki pe o dun lenu e lati so tori ko ti bi mo ni ka ni pe o si woju olohun o ma ni le be da kankan so ye pe o ah so mo dupe lowo awon dadi wa olohun a tun bo wa pelu won a ko rede lolohun ma sa won mo yin fun won lagbara olohun olohun wa ni tori po fun won lomo ko gbe mi iyawo abi ko gbe mi oko koni si wahala koni si damu ninu ile won emi ti mo wa soro ina mo fola awon toro lagbara olohun ninu odun yin olohun ademi na lohun lagbara olohun fola awon toro ni ba won yo ni won ni biyan babalayo yo ayo ato mo wa olohun a je ka yo temi na lagbara olohun iri owo iri ti to yin lowo lagbara Ami, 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 Ami,
Hello ma, e ka bo sori eto wa ma. E ka le. Yes ma. Hello ma. Yes ma. E ka so ma. Yeah ma. Hello ma. Yeah. A orire na ma. Congratulations. Yeah me. Yes. Oluwa seun o. Oluwa. Olorun ti ki toju teni kankan. We give God all the glory. Beni o. Eh mo ko eje nkorin kekere kan fa won beji. Orin yo Bible. Ejirela isogun. E tu jo bi e tu ireke oko n ba bi eji lo wa le to mi o oninu re ni pedu wini wini loju orogun eji woro lo bi ya e o pe ti o be se o ko se mejeji bo sile ala ti sai re sala ta do ni gba so Nimba ore re nimbe ke pada ke e wa lo ni ro e jire oyi wa lo ni re ro e jire o aye lo ni ro e jire o akai de ro e jire o e ma se ro e jire sa wa da o Congratulations, that is hope in God. Olorun dagbara. Adupe. Emi na Olore to bi mo ben. Awon mo na ti pe won ti pe 7 years nsin beji na ni won. Ade age of 52 plus. Ah, na won na bi 52 beji. Ti tu blo ki shu ile lu ashi ben e se gan ni olorun mo be ni e se adupe yes ma e se ben amoro ni fun ah anti ton soro aburo won yen ni pe igba ti eniye mind yan lo mata o ti make up mind e fun oni koko ni and ko le to okunrin na mu okunrin yen to de mo to de accept Yo, je boya won wa gbe omo wa lati ta kun wa parọ fun. O na de ti discover tun se gangan bi eni to soro lekun. Pe ton ba ti ri be. Ton ko make research. Mo de lo se tun ba to. Itojun fi ma jina ju bo se ye lo. Ti bro nu ma pa gbogbo to ye ko tun sise ninu agwa. O lo se. IVF is there. Olorun ni ohun fun wa ni brain ka le ko n le ni simi. Kaye ma pe awon necessity mi wa ti yan gan ma po Olorun si pe ke yan gan na take step abi ti e ba ni wo pray then when you wash and pray koni ka kon pray lasan wash means make research make an inquiry take a step to gbe igbese wo se wadi dide nibi to joko Bakon joko ko ma nu gbadura ni ko wa ma gbadura at the same time na wa tun ma se nkan to to ki se pe kon lo si bi to le je igba ni je o at least ile iwosan e ti ri to sele o da ki na le se si aye ti da ye ona ju gbogbo e ti yi pada o ton ju ke yan ma waste atiku lo ko fi le eni ton ni ko fe gan ko si fe nbe kini ka bi mo ton ki fe ma si abi lo lanfani e omo ni mo wa Odo wa sin dunu lati ki tomo na ko fere en ton ni ko lo fe there is no point because that is the main thing nkan to to je koko ju ni o bi mo ohun ton na ko ni en so o me ko come and force e but I take his step to boost whatever it is wa se to e se gan ni ma Yes, ma. Oluwa wa won obeji o. Congratulations. Amen, ma. E se ma. Oda abu. Bye, ma. Bye. Yes, ma. Yeah. Ah, e wo. Adupe fo Olorun. Adupe fo Olorun. Gbogbo eyin te pe mi, e se jare, Olorun ba wa da wa omo wa si. Gbogbo eyin te ti fadura ranse na. Ma ma get back so gbogbo messages to wole, e se gidi gan ni. Eh, gege bi mo se nso lo bi ka won kunrin. Ti ru e ba kan lenu nu won. Kan se jeje kan fokan sodo Olorun ore abu yin e bi a so fun yin pe lo fe lomi won ni boya yawo yin gan lo ni soro orisirisi na ma so fun yin se ni ka ni suru o e je ka mo pe de Olorun ki nsu
gbogbo ona le yan le gba fi bimo laye sin eni ti o wa te wa ri kankan se be won adopt omo awon yan de tu she IVF wa lorisirisi fa won to ba mo pa won fe se ko ile olohun ki nsu adupe fo olohun adupe pelu gbagbo olohun a se fun wa awo obirin na to ba ri be e ma je ka rora wa pin ekun ojojumo gan are lo nfa sara ore mi mo ba tomo le ni obi mo mo lo ba yo ara atabi mo le ni mo lo ba yo totun labi mo le ni mo lo ba elomi atori e kuri mo le a lohun o jade mo a loju nti hun ohun ba lagbaja gbo mo ni last year ohun tu ba gbo mo ni 2 years time ohun tu ba gbo mo lele keta atori e mo ba pe ko ni jade mo a ni hun no nri ni gba ibi to worst si to ba jobirin to like gbajumo to like ko woso to like ko safefe yeye awon iya tun ma bu iwo obirin ma da won lohun o bo ba da ke won abu e bo se won abu e ma tori e kori bo nuko lo fe jade mo jade je kan wi je kan so awon ko lo lohun to da e ni gbagbo pe lohun ma se ti e ni gbagbo pe le lohun ki nsu e je ka gbe ko yi ori eto malawa e ka le se fe da seto ni mo wa lori eto se fe da seto okay e je ngbe si speaker e je ngbe si speaker no e ma ko si speaker ma kin wo message okay ma wo message okay alright woni wo message to ba je pon type we se messenger ni kin lo ni ah mi ma ri message nbi yo se messenger ni kin ti lo wo message yin ni ti suwe gbogbo e gbogbo e eyin temi e ma je ko su yin e ma je ko re yin ile olohun o kin su orisirisi nkan lawon eyan ma so orisirisi lo ma damu ma so e ma tori e sora yin da labo ara e ma tori e para yin e ma tori e ronu para yin mi ori message yin mi ori message yin bi boyo ori messenger de ni mi ori message yin mi ori message yin e type out message yin tori mi ni le gbo to ba je voice note mi ori message yin bi e se e wo alomi a fi ererin loju e baye lomi wa ba won jagan won fi bu e won fi bu e to bi mo kan gan won fi bu de bi en ti obi rara ati wo to se nwoju olohun se ore olohun ma se o ma rora epin ma rora epin o olohun ma se elomi a fi ererin loju e elomi gan awon bi oko wa ko eru e won ba fling e sita ipe wo eni lo ma lo iwo to bi nkan kan agbo pa agbo gu won de ni mo boya ra omo won gan ni nkan wa no matter how the case may be kibiti ai o nkan ba wa olohun ti ko yin po e duro ti ra yin kede se nkan to ye ke se ni e seto oju ti la e je ka seto ni e je ka duro ti ra wa kokunrin ko duro ti yawo e ki yawo na ko duro toko tori pe le olohun o ki nsu gbogbo eyan bi oko ti ru e ba wa ni saka ni yin e ma mu le aye e ma mu su awon eyan e ma mu le aye su yawo omo yin e ma mu lo aye su omo yin tori kini mi mama bi ti message te so wa ni bo lo wa gogun e ma mu le aye su awon omo yin e ma je ki le aye su e ma je kan rora won pin ko si nkan ti o to le ti o ki ndero gbogbo e lo ma dopin ni jo kan gbogbo e lo ma dopin ni jo kan e wo mi ri message yen mi ri message ton so mi ori message sister wa yen mi ori so bi oro ti mo nso lo eyin ore na teni ru awon eyan be ninu ore yin e ma ro won pin e ma de soro alfansha si won awon atenu ma nja e ma je ka fi binu soro to ma mu won ronu e ma je ka ka olohun loju lara won tori pe olohun o fe ru nkan bayi imoran mi na seyin eyan to ru e ba to ba wa ni ru ko bayi te nwoju olohun e je ki nu yin mo gbogbo ona te ba ti gba se e jewo feledumare ohun lo ba to jewo si ni baba ni koko e jewo gbogbo ise te ti se e toro aforiji ke je ki nu yin mo e ma ru aburu si enikankan gbogbo awon eyan kan se mi mi le dariji o ma n dena ore lagbaja se mi lai laye mi o le foriji o le je iyen lo n dena ore yin eni to ti se yin tipe tipe te mu sinu te fi sokan te le le dariji
te ni ko si nkan to ma pe yin pelu epo ti Jesu ma fi de te lo di gba te ba ku ko laarin yin to toro be se ma wa na niyan te ba sora tori idi eyi e gbo ti iya olomo nso ni bi nisin wi pe eni to ba ntoro o to nwoju oluwa ki fe eyan sinu ki n ro lokan e wi pe lagbaja yen ah n lo se mi ba mi ni dariji won ni ki n ro to ba ro le de na re ni wakati te wa n gbo mi nisin ni wakati te n gbo mi yi e make sure wi pe e tu gbogbo okan yin ka let the sister support her with money oda instead of looking for privacy everywhere e se jare awon na ti gbo yin a ma so fun won e se won ni gbogbo eyin ti ru e ba wa ni saka ni yin owo ni keyan se IVF owo ni keyan lo se keyan adopt owo na ni gbogbo e won ni ka support ara wa ni ko ni de ka ma wa nkan ti o sonu ka kiri bi oro ti mo nso fun yin iwo to ba wa ni rupo bayi gbodo je kinu e mo somo lomo to ba romo eni to ba ku die ka to fun dide ran lowo ni to ba le se ma ru anybody pin ma soro loro laida je kinu e mo ko tu wa toro aforiji pe ti ba je se ijile iya lo nde na re mi ni oluwa dariji mi ma je njiya imodi ese ti ya mi se lo nko ba mi ni ese ti baba mi se lo nko ba mi ma je njiya imodi tori pe olohun ma nso wi pe o ma be se baba wo lara omo ese iya mi ma bi mi o ese baba mi ma bi mi ese ti mo momo da oluwa dariji mi eti mi o momo da dariji mi e je kinu yin mo si gbogbo eyan ma fi iyan sinu won ni e ma fi iyan sinu te ba nwoju olohun won ni e ma re anybody pe lagbaja se mi mi o ni dariji lagbaja se mi mi o ni dariji won lo nde na re won lo nde na ayo emi ko ni mo so iya beji na so nsin e gbo ninu voice note ton fi ranse si mi won ni gbogbo en to ba nwoju olohun ni e ma fi iyan sinu won ni e ma fi iyan sinu message eyin le ni en nwoju olohun eyin le ni won ni eye fi iyan sinu gbogbo awon te ti fi sinu e pe won ni wakati owo yi e so fun won pe ti dariji won e so fun won pe looto won se yin e so gbo bi ton ba gba se yin fun won ke wa so wi pe niwaju olohun ateyan ti dariji won ke wa be olohun e bo si wo omo luabi ninu ile yin nigba to ba ke yin niko e so fun olohun pe ti dariji ore yin to se yin ti dariji ara yin to se yin ti dariji iya yin to se yin ti dariji baba yin to se yin ti dariji aburo yin to se yin ti dariji ara yin to se yin gbogbo won le ti dariji egbon yin to se yin ti dariji alabagbe yin to se yin ti dariji iyawo nu ile yin to se yin ti dariji omo nu ile yin to se yin ti dariji e toro aforiji ke wa je kinu yin mo ke wa bere ore olohun to se fun sister bunmi te ba se be o ma se feyin na eyin le ni message yen benni eyin le ni se beyin na woju olohun se be n toro omo yala e fe alekun ni omo na le n wa ani ke dariji e toro aforiji ke de je koju yin gbe bi kan ke ni gbagbe po olohun ma se ke de gbegbe se to to ati to ye IVF n se kan to easy gan lati se fa won to ba fe se e fe adopt omo gan ko easy benni ayemoya won to se IVF ton ri se e je kinu yin mo ni ko le se se bẹ́ẹ̀ni tinú èyàn ò bá mọ èyàn lomi àṣe kò tún ní rí ṣe àbí mo parọ ni ẹlòmíì gan ṣe kò ní rí ṣe kò ní work out well ó lè má rówó tó bá rówó gan ó lè má ṣe ṣe ẹ yẹra yín wò ẹ tọrọ àforíjì nísìnyí kọlọ́n kó dáríjì yín ọlọ́run adáríjì yín èmi tí mò ń sọ̀rọ̀ náà ọlọ́run adáríjì mi gbogbo àwọn tọ́lọ́run ti fún ọlọ́run àbáwá wò wọ́n gbogbo ẹni tẹ́ ń tọrọ Olohun ase ti fun yin aba yin kale mo wa fasiko yi toro fa won ya biji ta ba yo le ni pe ore won ba won kale o alekun dunu adebe o mo ki baba olomo wi pe e ku orire mo ki ya olomo na wi pe e ku ayo na olohun ase won ni ba n kale emi owo yin ni toto je kari gbo olotu te je kari gbo mo n lo lele ni mi ni lo leku lowo mi o ni lo larun lowo gbogbo yin te ba n wa video wa any of our video te ba n wa e lo wo lori YouTube most of our video o ma lo sori YouTube e make sure pe e lo subscribe won ti fun mi ni message pe ti like page mi ape ke anu ni mo ri gba why te fi subscribe e subscribe to YouTube channel mi ko fun mi ni message tola ni oluwa kemi ani ma saun e ti subscribe to YouTube channel mi olajide e lo subscribe olori jesibriwa so ti subscribe mo dupe agbeniyi
Eh, ti subscribe so the YouTube channel mi se. Eh, adiu Ahmed, e lo subscribe. E lo si be nisin. E ma ye ready kon to ko subscribe. E click ile lori. E subscribe. So te ba ti subscribe, o ma fun mi ni message pe ti subscribe. Why to fi gboruko yin jade? Keyin de aye ni ko gboruko yin jade pe ti subscribe. Why now? Shola Shita, kile nwo te ti subscribe so YouTube channel. Abi Mbola Ataga, e lo subscribe. Mary Adegbesan, Rita Modupe, eh gbogbo yin ni ke lo sori YouTube, ke lo subscribe so YouTube e je ka ri gbo. Taiwo Teri Ola Adeyemi, mi o ti ri message yen. Oluwa Toyin mi o ti ri message yen rara. Folashade Latifa, bẹẹ ni mi o ti ri message yin. Ipe ti subscribe o, ko ti fun mi ni message. E je ko fun mi ni message Ola Ajibade, e je ki ri message e Sola, mo ri yin jare. Eh eh ti subscribe Sola Shita, e ti lo subscribe. Why now? Ki lo sele now? Kẹ́hìndé Adémúyíwá, ẹ lọ subscribe. Lábísí Awúlẹ́yẹ, ẹ lọ subscribe ni. Ká lè mọ̀ wípé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ jẹ́ ká rí gbọ́. Adéọlá bí Adébáyọ̀, tẹ́ ẹ bá ti subscribe, orúkọ yóò ní wá sórí mẹ́sẹ̀jì mi wípé lágbájá lágbájá o ti subscribe. Torí ìdí èyí, ẹ fìfẹ́ hàn, ẹ love, ẹ jẹ́ ká rí gbọ́ right, mo mọ̀ pé ẹ love, ẹ lọ sórí YouTube wa ni kẹ́ lọ fìfẹ́ hàn, ẹ subscribe. Asirat Akíṣídé, ẹ lọ subscribe. Ọlá Ajíbádé, gbogbo yín pátápátá ni mo kí wúrọ̀ Ọlá Adéọlá. Adéyinka Sani, gbogbo yín ni kẹ lọ subscribe. Ọlá Jí Nínà Jim, Ọlá Sọjí, ẹ lọ síbẹ̀ ìyá ọ̀kọlà mo tún gbede. Gbogbo yín ni mo kí pátápátá. Ó yẹ kí n pè ìyá ọ̀kọlà gan sórí ètò lénìí. Káwọn gan àwọn living testimony làwọn náà, nígbà tó ń ní ìdádúró kí náà go through, kí náà rí báwo náà ṣe ṣe, àmọ́ ọ̀nà pọ̀ ẹ àríbi pé wọn, àmọ́ mo kí wọn. Fún mi Ṣótúndé, ẹ lọ subscribe sórí YouTube channel wa. Subscribe, ẹ subscribe, ẹ subscribe, ẹ lọ síbẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ máa rí red button kan tó kọ subscribe. Ẹ click ilé lórí kẹ̀dẹ̀, click on notification. Most of our video tá bá ṣe báyìí, a máa ma gbé lọ síbẹ̀. Tẹ bá wá eléyìí náà tì, ẹ lọ wá lọ síbẹ̀, ẹ bá ń bẹ̀. Ok, na Taiwo Toriola Adeyemi, ẹ ṣe jàre. A jẹ́ pé mo ti rí mẹ́sẹ̀jì yẹn. Ẹ ṣe jàre, ẹ̀yin olólùfẹ́ mi. Olúṣẹ́gun Ọlásìnbọ̀, ṣẹ́yìn ti subscribe ni. Ẹ ti subscribe àbí. Ẹ lọ sí bẹ́ẹ̀ kẹ lọ sórí YouTube wa. Ẹ kàn click on subscribe, kẹ́ dẹ̀ click on notification. Tẹ bá wá fídíò yìí tì, o ti lọ síbẹ̀ nìyẹn. Ó dìgbà. Love you all. Talk to you soon. Ó dàbọ̀.